ọ̀pá orúkọ ẹdún iná gbogbo ẹdún bọ̀rà ìwọ́gì ó yá sílẹ̀ kù fún mi. ṣe máa ṣe ìwádìí ìkàmọ̀nà bá ń kàkó bẹ́ẹ̀ ni torí mo ti tẹ erin kúkú oríkàlùkù kọ́ tá a palẹ̀ ayé oríkàlùkù kọ́ tá a kàárọ̀ ajá yóò lórúkọ tá a pọ̀ sẹ́ akórímọ̀fà lórúkọ tá a pè kú àpèjẹ̀dìmọ́dì lórúkọ tá a pè wàrù kàkí gbárí gidi lórúkọ tá a pè wà sàsí abẹ́rẹ́ tí ò gbọ́ tiẹ̀ tí ń gbọ́ tá sọ ọ̀sọ̀rọ̀ òjò tí ò gbọ́ tiẹ̀ tí ń gbọ́ ti bàrà oṣù ilé àjẹ́lí ni ò bá gbọ́ tiẹ̀ tí bá ń gbọ́ tèmi lónìí wẹ̀rẹ̀wẹ̀ ikú bá ń gbọ̀ wọ́n lọ́wọ́ wẹ̀rẹ̀wẹ̀ ikú bá ń gbọ̀ wọ́n lọ́wọ́ ajírọ̀ tútù wo ọmọ Ògún ajírọ̀ tútù wo ọmọ òrìṣà aràn mẹ́kálá àti ká rẹ̀ kángun láti olóko Ògún mi dùgbẹ̀dùgbẹ̀ ló kí àjà bó bá kọ̀lá ẹ̀ bá ti bá. ó dà báyìí ibi tó ọmọ ẹgbẹ́ lọ wẹ̀ yìí ọ̀ ní jáde torí yẹ̀pẹ̀tà lákàn bá ń gbọ́ àti tàkì lójú fi kọ́lé ẹ̀ lálẹ́ kẹ̀kẹ́ kì í lójú àtòkùn bọ̀ bẹ́ẹ̀ ni torí pé lẹ́kùn tí ìsáwùdí bá tì ẹnu ara rẹ̀ báyìí ní tì mọ́ ibi ọmọ ẹgbẹ́ lọ dé dúró yìí ó dà báyìí.